Ìbà Elédùmarè ọba tó láyé àti ọ̀run kábíyèsí ọba àwọn ọba ọdún àwọn olúwa ọba tó ní ká máa bẹ̀ ọba tó ní kẹ́ máa bẹ̀ ọba tó dá mi sí ọba tó dá yín sí ọba tí ó jẹ́ kí wọ́n fi ẹnikẹ́ni ṣe àwátì ọlọ́run àwọn ọlọ́run bàbá àdúpẹ́ lọ́wọ́ rẹ̀ ó gbé ọ̀gá o ṣé ọlọ́run ìyanu kúlé làkàrà lé ẹ̀kọ́ ọ̀nà làkẹ́rọ̀ ọ̀nà ẹ̀kọ́ ọkọ ni àkí ara ọkọ̀ mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé ọdẹ ọdún bí ṣe àlàáfíà lẹ́wà àlàáfíà yín kò ní di fíafíà àtúndé lónìí pẹ̀lú ogun abẹ́lé àwọn ìtàn ogun abẹ́lé gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo ọjọ́jọ́ àbámẹ́ta bíi ti tòní àtúndé lónìí pẹ̀lú ogun abẹ́lé ní ilẹ̀ Yorùbá tí ẹ bá gbàgbé ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ àwọn ogun kan ńlá ní ogun tí a wò ní ọ̀sẹ̀ tó lọ nínú ogun kan ńlá yìí láti sọ bí Oníkòyí Adégún bí ó ṣe ṣubú ní ojú ogun àmọ́ kí n tó tẹ̀síwájú ẹ mọ́ gbàgbé láti wo ìsàlẹ̀ fọ́nrán yìí ẹ wo bí tí wọ́n kọ subscribe sí ẹ tẹ bọ́tìnì subscribe kí ẹ sì tẹ àmì ọmọ kárẹ̀kú iṣẹ́ èyí tí ó wà ní abẹ́rẹ́ pẹ̀lú ẹ tẹ eléyìí wọ́n ní yìnyín ní kí ẹ lè ṣe míì gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ọ̀sẹ̀ tó lọ lẹ́yìn ìgbà tí ọba Adégún tí ó ṣubú ní ojú ogun tẹ́ ẹ bá gbàgbé mo ní àwọn kan nínú àwọn alágbára ilẹ̀ Yorùbá ni wọ́n fi ọgbọ́n kọ̀yìn sí ọba Adégún tí wọ́n jẹ́ kí ó ṣubú ní ojú ogun nígbà tó ṣubú tán ó wá kúta ní ó jẹ́ Oníkòyí eléyìí ni ó wá jẹ́ ìṣòro èyí tí ó dojúkọ ìlú Ìkòyí Ṣíyan Bọ́lá èyí tí í ṣe ọmọ Adégún ó jáde bóun ó jẹ́ Oníkòyí Òjó tí í ṣe ọmọ ọba àná ọba tó jẹ́ kí Adégún tó jẹ èèyàn náà ní òun ni oyè kan ibi tí wọ́n ti ń du eléyìí láàrin ara wọn ni Òjó bá gba ìlú Ọ̀yọ́ lọ ní Aláàfin Àmọ̀dó tí ó jẹ́ Aláàfin ní àkókò yìí ni ó bá fún ni ó bá gbé adé lé lórí inú Aláàfin dùn pé ó tiẹ̀ lè wá sí Ọ̀yọ́ láti wá gbadé torí ó jẹ́ àsìkò tí gbogbo àwọn ìlú kéréje nílẹ̀ Yorùbá tí gbogbo wọn ti kọ̀yìn sí Aláàfin nínú Aláàfin dùn pé bóyá tẹ́lẹ̀ ìbá wá àwọn yòókù náà orí wọn ò wálé gbogbo náà lè wá tọ̀ Aláàfin wá agbára rẹ̀ ó lè pọ̀ sí nígbà tí Aláàfin wa gbé adé fún tán tí ó fẹ́ máa padà lọ sí ìlú Ìkòyí ní Aláàfin wa sọ fún un pé àmọ́ ó ní láti múlẹ̀ kó búra fún un pé kò ní darapọ̀ mọ́ Kakanfò Ẹdùn ti ìlú Gbógun láti ṣe ohunkóhun yálà láti kọjú sí Ọ̀yọ́ ni tàbí láti ja ogun wípé ẹmọ ọba kì í bá àwọn èèyàn lásánlàsàn kì í bá wọn dá àwo ní Òjó ni ó bá gbà ó múlẹ̀ lóòótọ́ pẹ̀lú Aláàfin Àmọ̀dó ni ó bá mú ọ̀nà kún àmọ́ kó tó lè kọjá yóò gba ìlú Gbógun kọjá kó tó dé ìlú Ìkòyí nígbà tó dé ìlú Gbógun ni Ẹdùn tí ṣe Kakanfò tó wà nílùú Gbógun ni ó bá mú Òjó ló bá ní kó tó lè kọjá ó ní láti bá òun náà múlẹ̀ wípé títòun ni yóò máa ṣe Òjó wò pé kò lè ṣeé ṣe bẹ́ẹ̀ pé àti pàápàá jùlọ ọmọọba lòun ọba yìí bá àwọn tí ì bá ṣe ọba kì í bá wọn dáwọ́ Kakanfò gbà ó ní tó bá mọ̀ pé òun ó kọjá ó ní láti ṣe eléyìí nígbẹ̀yìngbẹ̀yìn Òjó gbà ó ní kan náà àwọn ọmọ ẹ̀yìn òun ni yóò bá Kakanfò dáwọ́ Kakanfò náà gbà ó bínú pé irú àbùkù wo leléyìí pé ọmọ ẹ̀yìn òun náà ni yóò ṣe ìmùlẹ̀ yìí wọ́n ṣe ìmùlẹ̀ yìí tòótọ́ ní Òjó ni ó bá mú ọ̀nà pọ̀n láti máa lọ sí ìlú Ìkòyí àmọ́ kó tó dé láti ìlú Ọ̀yọ́ tó ti lọ gbadé Ṣíyan Bọ́lá tí ṣe ọmọ Adégún ìyún tí ń ṣe bí ọba ní ìlú Ìkòyí ìgbà tó gbọ́ pé Òjó ń bọ̀ láti wá gbadé rẹ̀ ni ó bá kó àwọn èèyàn tí gbogbo àwọn èèyàn ti tiẹ̀ gbogbo wọn bá kóra wọn sá lọ sí ìlú Ìlọrin ìgbà tí Òjó tó dé ìlú Ẹ̀sìẹ̀lẹ̀ kó tó máa lọ sí Ìkòyí bó ṣe dẹ́sẹ̀lẹ̀ ni àwọn èèyàn rẹ̀ ti pàdé rẹ̀ náà pé ibo ló ń lọ pé kò fẹ́ẹ̀ séèyàn kankan mọ́ ní Ìkòyí tí ó lọ jọba lé lórí ni ó bá jókòó sí ìlú Ẹ̀sìẹ̀lẹ̀ ìgbà tó jókòó sí ìlú Ẹ̀sìẹ̀lẹ̀ yìí ó wà ń bẹ̀ fúngbà díẹ̀ ní
Ṣíyan Bọ́lá tó ti lọ sí Ìlọrin, ó lọ bá Abdulsalami ti ṣe Emir Ìlọrin, ó bá a dáwọ́ ní Abdulsalami bá gbéra wípé kí àwọn kan lọ kọjú sí Òjó ní ìlú Ẹ̀sìẹ̀lẹ̀. Wọ́n múra tòótọ́, wọ́n múra ogun ní tòótọ́, wọ́n sì mórí lé ìlú Ẹ̀sìẹ̀lẹ̀. Ìgbà tí àwọn Ìlọrin tí wọ́n fẹ́ kógun ja ìlú Ẹ̀sìẹ̀lẹ̀ láti lọ dojú kọ Òjó, wọ́n lọ lóòótọ́, ṣùgbọ́n ogun eléyìí láàrin ọ̀sẹ̀ kan àbí bí ọjọ́ mélòó kan tán fi ja ogun yìí, wọ́n rí àwọn ará Ẹ̀sìẹ̀lẹ̀ wọ́n dúró gidi. So àwọn ogun Ìlọrin wọ́n ní láti padà lẹ́yìn ọdún kan, wọ́n á padà wá kógun ja ìlú Ẹ̀sìẹ̀lẹ̀. Àmọ́ ìgbà tí wọ́n fi dé ìlú Ẹ̀sìẹ̀lẹ̀ yìí, wọ́n rí Òjó ó ṣubú lójú ogun. Àwọn alágbára tó wà ní Ẹ̀sìẹ̀lẹ̀ tí wọ́n dúró láti má jẹ́ kí ogun wọ ìlú yìí nígbà náà, lára wọn láti rí Kúnmi àti Dàdó. Àwọn méjì yìí ni wọ́n wà ní ìlú yìí, alágbára ni wọ́n jà fitafita tòótọ́, ṣùgbọ́n nígbà tí wọ́n rí pé ẹ̀kọ́ ò fẹ́ ṣojú mímu ni wọ́n bá fi ojú ogun lẹ̀, ni wọ́n fi ẹ̀yìn rìn kúrò ní ojú ogun, náà bá fi lulẹ̀. Òjó ó ṣubú lójú ogun yìí. Nígbà tí àwọn Ìlọrin rí pé Òjó ti ṣubú, ṣe bí torí tí Òjó náà ni wọ́n ṣe wá, ni wọ́n bá kúrò, ni wọ́n padà sílé. Ṣíyan Bọ́lá ní tiẹ̀, nígbà ó rí pé kí ni bó náà ṣe padà lọ sí ìlú Ìkòyí rèé. Nígbà ó délùú Ìkòyí ní tòótọ́, ó délùú Ìkòyí, gbogbo àwọn èèyàn yòókù náà, gbogbo wọn tán ti sá lọ, gbogbo náà padà wá sí ìlú Ìkòyí. Wọ́n wá sí ìlú Ìkòyí, gbogbo wọn wá dúró sí Ìkòyí. Ìkòyí wá di ìlú tí ó ní èrò padà. Ẹ mọ̀ pé mo sọ pé àwọn èèyàn ti sá kúrò ńbẹ̀. Àwọn tó tẹ̀lé Òjó náà tí wọ́n wà ní Ẹ̀sìẹ̀lẹ̀, gbogbo náà padà lọ sí ìlú Ìkòyí. Àwọn ọmọ ogun Ìlọrin wọ́n fi àwọn ará Ẹ̀sìẹ̀lẹ̀ lẹ̀, wọn kó ẹnikẹ́ni ní ẹrú. Àmọ́ bí ogun lè ṣe lọ lélẹ̀, lẹ́yìn eléyìí ní Kakanfò ti ṣe Kakanfò Ẹdùn ló wò pé èdè àìyedè wáyé láàrin òun àti Dàda tí ṣe baálẹ̀ ìlú Àdèyí. Mo nígbà tó rí pé kíní ìṣẹ̀lẹ̀ ló bá ní òun kógun ja Dàda ní ìlú Àdèyí, kógun ja Dàda nílùú Àdèyí. Nígbà tí Kakanfò Ẹdùn tí ó ní baálẹ̀ Dàda ti ìlú Àdèyí tó ní ó ṣe ohun tó fẹ́ kógun ja ìlú Àdèyí, yóò gba ìlú Ẹ̀sìẹ̀lẹ̀ kọjá. Nígbà tí ó rí pé ó fẹ́ gba ìlú Ẹ̀sìẹ̀lẹ̀ kọjá, ní àwọn ará Ẹ̀sìẹ̀lẹ̀ ni wọ́n bá kókó tó fi ìlú sílẹ̀ kí ogun eléyìí tó ṣẹlẹ̀. Nígbà tí wọ́n kógun dé ìlú Àdèyí, wọ́n ja ogun yìí fún ìgbà díẹ̀, ṣùgbọ́n àwọn aráàlú Àdèyí ọwọ́ wọn fẹ́ ṣe díẹ̀ ju bí Kakanfò ṣe lérò lọ. Nítorí eléyìí, ogun èyí, gbogbo àwọn ogun Kakanfò ni wọ́n padà wá sí ilé láì borí ní ojú ogun eléyìí. Gbogbo eléyìí ṣe lọ ní eléyìí. Níbi ni a dúró sí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a wo bí àwọn Fúlàní gangan bí wọ́n tún ṣe kógun wọ ìlú Gbógun. Wọ́n ṣe kógun wọ ìlú Gbógun. Eléyìí la gbé yẹ̀wò ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àmọ́ kí n tó lọ, ẹ má gbàgbé láti wò sàlẹ̀ fọ́nrán yìí. Ẹ wo bí tí wọ́n kọ subscribe sí. Ẹ tẹ bọ́tìnì subscribe kí ẹ sì tẹ àmì ọmọ káre kú iṣẹ́ èyí tí ó wà níwájú rẹ̀ pẹ̀lú. Wọ́n ní yìí ni kí ẹni ṣe mí. Ẹ má gbàgbé ìmọ́tótó ní borí àrùn mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọyẹ́ bí ó ṣe ń borí ooru. Ẹ ṣe ìtọ́jú ara yín. Ó